jẹ́. Sọ yẹ kí ẹ̀kọ́ jẹ Yorùbá. Àwọn alálẹ́gbọ́, àwọn aládìbítúlẹ̀, àwọn aládì limestone, àwọn aládì gold, àwọn aládì petroleum, àwọn aládì uranium, gbogbo ìlànà ṣùgbọ́n Yorùbá ní ìyá jẹ jù. Ẹ̀yin ọmọ Yorùbá o! Ilé tó rẹ̀ bí òjò. Ó tó lọ! Ó tó lọ! Wọ́n ní ká má bẹ̀rù. Yàrá. Wọ́n ní ká má jáyà. Lẹ́yìn tó ṣe wúlé bẹ̀rù ẹ̀kọ́. Yóò lè hálẹ̀ lọ́wọ́. Alálàáfíà ni wọ́n. Àbí pàtàkì lẹ́sẹ̀. Ṣùgbọ́n tó bá kí lọ́dọ̀ alẹ́ ni. Á gé wọn jẹ.